Orúkọ mi ni àlùfáà àti ọ̀jọ̀gbọ́n Stephen Olúwarótìmí Y. Bàbá. Mo wá láti ìlú Ìdọ̀bà Arárọ̀mí Ilé tí ó wà ní ẹ̀gbẹ́ Ọwá Onírè bí a bá ti ń lọ sí ọ̀nà Owu Falls. Oríkì Ìdọ̀bà Arárọ̀mí ní ilẹ̀ Ìgbóònà. Ìdọ̀bà Arárọ̀mí tó wà ní ẹkùn Ìlérè District ní Ìfẹ́lódùn Local Government ó ní mò ń sọ yìí. Èmi ni ọmọ Onídọ̀bà Àrèmú, ọmọ Gawúyà Lásọ, ọmọ Ọ̀gọ̀dú Sàúlà Tọ́wó, ọmọ Adápẹ́là, ọmọ Amówó Ayánihun, ọmọ Onílùú Ọ̀pẹ Àrémọ́, ọmọ Onígbó Ẹmu, kègùnkègùn ọmọ kèjẹjágùn lalọ̀kín, gbogbo ẹja bẹ ní jó bẹ́bẹ́yẹ létí omi. Ọmọ ọ̀pẹ́ya méjìlá lọ̀kín, ọmọ olódó dẹ, ọmọ amépo dómi ẹja, ọmọ amúgbábuwó, ọmọ asore gbáre, ọmọ asore másìkà, ọmọ ọ̀pẹ́ pìtàn, ọ̀pẹ́ ràmù, ómúgbòdọ̀bà, ómúselé, ọmọ bàbá Àlàdé Adébóyè, ọmọ Fápánlé, ọmọ ìyá ni wúrà, ọmọ ni dígí ayé, ọmọ abilé gbogbo lóúnjẹ, àwọ̀dú ọmọ aníyà lóyè, ọmọ ayí nínú ará, ọmọ abinú parangada bíi fáfọre, ọmọ kò síbi tí kìí gbògo, ọ̀lẹ láyé ò gbà, ọmọ Ògúnbáyọ̀, ọmọ Bólúkolú mọ̀rọ̀ ọ̀pá àbọn, ọmọ rètùtù tágbètágbè, ọmọ kárógun mọ́sà ní iye ọkùnrin, ẹ̀jẹ̀ bàrà ní iye ògùn. Ọ̀gọ̀dú nílé Àlàbí, ọmọ Sàúlà Tọ́wó, Sàúlà Tọ́wó, ọmọ olódó dẹ, eléjì èlò lálọ̀, nílé Àlàbí olódó ègéjì poro, ó mú kan jèlú, ó wí kí ayaba bẹ kán máa sọwọ́ arókútu. Àlàbí tí èwù dúdú gòkè òjò gere, iná gòkè òjò bẹdẹ nínú ilé wa, òrùngun ti ẹ̀yọ bàbà, òṣùpá gòkè òyòjé lọ́wọ́, ọmọ Sàwúlósí, ọmọ olósí alágbígba, ìlú ṣe dídùn mi àgbègbè ẹ̀là. Èmi lọmọ Ògbólú tó ń sọkún póun ò lépo, akẹ̀kẹ́ ń sọkún póun ò níyọ̀, ìsàlẹ̀ àgbàrá ń sọkún póun ò nírú. Ògbólú ní kí wọ́n pe sí sóhun kóun dòkun, akẹ̀kẹ́ ní kí wọ́n pa àgbò sóhun kóun dọ̀sà, ìsàlẹ̀ àgbàrá ní kí wọ́n pòrúkọ sóhun kóun dàwẹ́rẹ́. Wọ́n pe sí sógbólú kò lè dòkun, wọ́n pàgbò sákẹ̀kẹ́ nílé bàbá mi kò lè dọ̀sà, wọ́n pòrúkọ sísàlẹ̀ àgbàrá kò lè dàwẹ́rẹ́. Wọn kò mọ̀ pódò ń ṣobó, wọn kò mọ̀ pódò ń tànìyàn. Omi tàn mí ta ìtàn mí, ó ta lálọ̀kín kò lè gbẹ. Àfìgbà tí mo dé Ìdọ̀bà lomi dádé owó, omi dádé owó, ó ta lálọ̀kín kò lè gbẹ.